Aha, iwo gangan lo nilo adura yi. Dakun ni tori ite Olorun. Mo fi Olorun be Olorun fun e. Si ami adura. Type ami adura. Ko de fi owo alaafia re. Ko fi si aforan yin fun eniyan meje. Follow page wa o. Gbogbo ogun to sodo mu e lara. Gbogbo arin awon ogun to tin bara re. Ti ise fi nbo lowo re, ti ise fi nbo lowo oko re, ti ise fi nbo lowo aya re, ti ise fi nbo lowo awon omo re loke okun, ogun yen ko gorun ko be sewole lonu loruko Jesu Christi. Gbogbo arin awon eleye, arin awon agbagba to tin bara re, to fi njeun loju orun, to fi njeun loju ala, ti oyun nu re fi nbaje, ti oyun fi nwale lago ara re, ti ise owo re oko re fi nwale lati eni yi lo, arin awon agba ogorun ko tun won ka loruko Jesu Christi. Ko gorun ko mu e kuro laarin won loruko Jesu Christi. Lati eni yi lo, tori po ri owo si aforan ifun eniyan meje, arin ogun idile to ti wa, ki ogun orun ko mu e jade loni. Amen.